هو العزيز الحكيم. ولئن سألتهم من خلق السماوات والأرض ليقولن الله. قل أفرأيتم ما تدعون من دون الله إن أرادني برحمة هل هن ممسكات رحمتي قل حسبي الله عليه فليتوكل المتوكلون. والله لا إله إلا الله ولا يشتري شريكين
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اللهم صل على سيدنا محمد الفاتح لما أطلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم صلاة تملأ الأصل والأبد زمانا ومكانا أهلا وسهلا في كل عدد بعدد كل ما في علمك يا الله يا واحد يا أحد وتهب لنا بمهد الفضل ورضا والشكر الله ما للأبطال والمفاتيح والأفراد آمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين الله وتشريف دلنا بهذا المحضر
فلتعتفي بنظرة تأتي لنا بكل سفر. اللهم آمين. آمين يا الله. بقول جماد سي أوانيك يقول إلى لي ale tagbara re to bi olorun to bi ah en ba be gbe yan to bi awo ba be gbe nkankan to bi yo mo nke ohun ah ko la ni o ti to bi dura ba be ni yo mo nke ohun la to bi de le abi ko allah ale to mo lo to mo lo ni zatu re ti o ku mo gbe to bi allah Baba Sheikh Nuraki rahmatullahi alayh. Amen. Baba Olorun to dara re bi omo ra re pe. Tori ba ti mo ra re pe o ti ni haddun wa laysa lahu haddun. En ta ti Olorun gbe fun ara re ko ni haddun. Sale me je wa pe o le pe to bi. Allah. Ase yi to da ni pe e je gbe ti to bi fun Olorun. Allah. Dari bi eja dari gbogbo ti je ti tobi subhana man la yasifahu ahadun illa huwa bi nafsi Allahu akbar ole ndani ki o le ro ya bo ti to fun ara re en ti wa nge tobi ni ohun ni o mo den ni to ko Allahu akbar. Ọmọ ẹni tí bá ń gbé fọ́lọ́ ń bẹ̀.
Oun yo mo wa de ni to to bi lara ti to bi solo. O si e da pe lai. O le de bi tu tu lai. Allah o je bi yoku baba o se da le tu le de lai lai ye. Koda ne ro ko sanu ma sanu. Allah o je bi yoku. Ta ne bi e ba se be lo ye lo ni. Ya tarakko kulla yawmin da'iban. La ilaha illallah. Ale bi yoku ko ki ji ko li bi to mo lo n de lai ye.
أديك يا ودالي. أوه هذا نو. والله العظيم. بابا باسي واي. أديك بين تديو. لأنو الله واسي كي كي سيوندوا. يا تصو كوني أكبر تديه. والله العظيم. الله. اللو لوي. وسيم نونه كلي. لا إله إلا الله. بابا present your good Lord. بابا Would you pray by the door? They don't know where I thought you would be elected as you. Oh, I'm sorry, baby. You know how I see what you do. See how can I keep on more long enough? Allah, my God. What life then may never do, team manage to be more familiar. Allah, I'm too bad. If you don't know about my part, you can't get it. You know, you're bad, Lord. So, I'm not going to get it. I'm not going to get it. MashaAllah. Gbogbo àwọn ẹni ọlọ́run tí wọ́n sùn nínú ìlú yìí tá a bá tiẹ̀ pé ìyàwó bá tiẹ̀ kéré sí gbogbo wọn ó tó bí ogún ọdún sásìkò yìí ló tó bẹ́ẹ̀ àti kó súnmọ́ bẹ́ẹ̀ pẹ́ ọdún nílẹ̀ ni mo kọ́ mọ bàbá Sheikh Daud. Àdàmọ́ ayàtàwọ́ ọlọ́run látàwọ́ ní ojú ní mímọ́ tójú báyìí. Ìdùnnà bàbá wa Arítéwúyọ̀ àwọn ni wọ́n kú. Gbogbo àpá àṣàkíwá wa tó láwọn ọmọ ọbẹ̀ léré ní eléré ọmọ kí wa wẹ́lé gẹ́gbà yẹn. Ọjọ́ ọmọ ọ̀tọ́lẹ̀ àná. Ìyá tó sì ní bàbá àtẹ̀lẹ̀ làkọ́ bí awẹ́lé yẹn. Màṣá ọlọ́. Pé àfa awẹ́lé yẹ kọ́ bímọ láyé ìyá tó bí ọba rẹ̀. Màṣá ọlọ́. Ìyá wọn bẹ láyé gbà rẹ̀ wọ́n á ní kéèmí wọn á tẹ̀lé gbogbo àwọn àpá àṣàkíwá kí wọ́n á sojú. Àwẹ́lé jẹ́. Ìjọ ní ẹ̀rọ bàbá àgbà bí wọn wá bí bàbá àgbà bí wọn ti gbọ́ ohun ọmọ akẹ́kọ̀ọ́ yẹn ó sì fẹ́ jábọ́ lórí àgbà tí wọn wá. Ìjọba bá àná ìbò. Ọmọlẹ́dà wọn wá fọwọ́ lórí ìwé wọn wá rí ìfẹ́ púpọ̀ tí mo ń tún wọn. Àlọ́ àkọ́kọ́. Àmọ́ ká tó délé náà ni ojú wọn tún gbojú rẹ̀. Màṣá wá ìjà nígbà bí ìbàdà fún bẹ̀rẹ̀. Wọ́n dé tí wọ́n kọ ibi. Ẹlú bọ̀lá. Ilé ilé wọn bẹ ilé tí wọ́n ń ṣe gbogbo àti ìdíjọ́kọ̀ mi ní pè wọ́n. Báwo ṣe ṣé tó ṣe ti pé ìyá àgbẹ̀dẹ̀ fún àdìgbẹ́ ìdìgbẹ́. Ṣé ẹ bá ṣe pé ibi tó bá ṣe pàtàkì irú mi ọ̀rọ̀ jáde nínú ìlú. Màṣá àlọ́. Kọ́lá afẹ́jà máa kù sílé. Ẹ kò mọ láàárọ̀. Láàárọ̀ yìí. Àbí láàárọ̀ ìgbà wa. Màṣá ńlá bò. Mo bá ẹgbẹ́ jókòó léde wọn láti ìjẹjẹ oníjẹjọ lóyún. Màṣá ńlá. Ọ̀gbọ́n ọmọ ojú nǹkan àkọlọ́wọ̀ màṣírù tí mo fi wá sí ìlú wa. Màṣá ńlá. Ẹ wọ́n ń gbé. Ọ̀la. Ọ̀gbọ́n ni mo ti rí ọ̀rọ̀ mi ọmọ ogun. Èyí sáà ń dúpẹ́ sá. Dúpẹ́ fún náà. Tó o nkẹ́ lẹ́ẹ̀kejì tí ń ṣẹlẹ̀ tó fi gbọ́dọ̀ ní káfẹ́ńbì. Àhánà kan ọlọ́run ń tọ́lé. Ọlọ́run dá orúkọ àwọn àgbàlagbà àwọn là ń kílọ́ ọlọ́run díà ní wọn pẹ́. Àmínà. Nínú ẹlẹ́kùn ọ̀fẹ́ tí gbogbo ìyá náà gbogbo àwọn ọba wa tí wọ́n ti tẹ̀lé rí tí wọ́n ti lọ ẹ wá sí bísí lọ́la ìfún ọ̀rọ̀. Níjòkó lẹ̀ ẹ dákun bẹ bàbá tí n bá ní bẹ́ẹ̀ ṣe kú níṣìkìí níṣìdá láti. Tàhàyà ti fún kòńdọ̀ àríkí tásìkò ẹ̀bí bí. Àbẹ̀yẹ ọ̀gbìn ìlú èyí tó ní Máyà kí lé máa ń tún ní láti ẹ̀rọ. Ó fi àtọ̀ sílẹ̀ gbogbo àwọn bàbá wa ní wọ́n ń bẹ́ ìjòkó yìí ni wọ́n ní ẹ̀kọ́ ní dúpẹ́ fún lọ́dọ̀. Wàlá ìlàsíwò. Báwo ni gbogbo ẹ̀yìn àgbàlagbà ó ṣe rà nílẹ̀ níwájú wọn lónìí? Bàbá jùlọ bàbá ṣe fa ìbọ̀. Àtàwọn aláwọ̀ ayé àtàwọn ọ̀rẹ́ ti lọ́sẹ̀. Báyọ̀ ló dìde oṣù kẹrin sí bàbá pè mí. Àtúwà tí bàbá pè mí lórí fóònù. Wọ́n sá láwọn ó sáré kí gbogbo àwọn èèyàn ọmọ bá wà nẹ́mbà. Bàbá wa pè wọ́n wá ṣe àdúrà.
Baba, ego, atoni, atoni, arende, ne akuru ato, baba ni muni ate ko. Ya Allah, Allahu Akbar. Amin. Baba wa Khalifa. Ọmọ àfá tó ju ogun ní tó bá lé jẹ́ kò sí nǹkan kan tó pọ̀ sí ọmọ àfá. Bàbá àwọn ọ̀rẹ́ ìṣàlẹ̀ ọ̀rọ̀ àtẹ́rí ṣáàkì mo rántí pé yọ̀lọ̀ wa Sheikh Daud tí wọ́n wá ṣáàkì yọ́ mẹ́tù bàbá òye ṣáàkì lákọ̀ọ́kọ́ wọ́n ní bàbá òye ṣáàkì. Gbogbo àwọn yẹn wá ti ká bàbá òye ṣáàkì. Bàbá lẹ́yìn kan àbá àtẹ́kù ọwá bí mọ̀kan ọmọ ni ọmọ dídókè nígbà wa kú ọmọ dógún tíá ọmọ wa lọ ta tíá nígbà tí ó lè ta tíá. Ẹni tó ọ̀rà tíra kábílá gbèjú rẹ̀ ọ̀rà tíra ní múrí márùn-ún. Nígbà tí ọ̀rà tíra múrí márùn-ún ó ṣe mọ tíá ọba kò mọ́rùn-ún nà múrí márùn-ún. Àbáwọ̀ bàbá wa tíra náà ni ẹ̀wù yìí sọ́tẹ́ ọ̀ṣọ́ ti tíá ọdún kúrú bàbá rẹ̀. Owó bàbá àti tíá àtọwọ́ inú tíá bàbá wọn jẹ́ ti dání. Bí Isa máa wà ládùn nínú ilé yìí. Bàbá wa Al-Khalifa bàbá tó ṣe ní ní màmá wà ládùn. Ẹ wá jẹ́ zuwa ẹ̀ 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 ẹ
Ọlọ́run ọba ti ká fẹ́ fi ìrìn àwọn ará bá jù náà máa fún ká máa.
Is it not a
Allah. Allah. Allah.
rẹ ti dà nínú àwọn wàlùjẹ mi. Ọlọ́ọ̀kùnrin. Ni wọ́n sọ ọlọ́ọ̀kùnrin di wàlùjẹ mi. Yes. Ìjọba gẹ́gẹ́ ó lè wà. Ìjọba gẹ́gẹ́ ó lè wà.
ilé kó wà níjọ́ tí Ádámù sára níjọ́ tá a jọ ń rí Ọlọ́run tọ́lọ́run mú ní wa. Bí wọ́n ń sọ fún wa pé bẹ́ẹ̀ bá dáyé talẹ́mọ̀ orí aníwọlé ẹni, talẹ́mọ̀ ọ̀sìn aníwọlé ẹni, ti talẹ́mọ̀ ọ̀sìn aníwọlé ẹni, gbogbo wa lájọ́ wí. Àdìyá tí ó dejú ni Ọlọ́sùn, àtọmọ tí ó dejú ojú Kùrán nílé, àtọmọ tí ó torí gbójú Kùrán nílé lu ẹ̀wọ̀. Àwọn òkè wá ń bẹ wọn ti ẹ̀rẹ́ ti bí ati wá àwọn làwọn tí ọmọ lọ. Ẹ̀rá àwọn tí ń lọ díẹ̀ tí wọ́n ń bọ̀ wá díẹ̀ àwọn tí ó kí wọn díẹ̀ lásìkò kẹ́ nígbà tó ń kí ẹja kì. Láì bá ẹjọ́ tọ́wọ́ mọ́tò fún ẹ̀rọ ṣèkí nìkan kúrò lẹ́nu ẹja kì. Ẹ̀rọ àwọn tí wọ́n fi tó ti lù pàdé rẹ̀ òun làwọn tí wọ́n lọ ọ̀dọ́ ọlọ́run gbogbo àti wọ́n bọ̀. Àwọn èèyàn ń lọ mọ̀ ọ̀dọ́ ọlọ́run òjì bá a ti dẹ́jọ́ kó yè ti lọ. Gbogbo ọjọ́ ọdún bá lọ nú ayé pátá 7000 rẹ̀. Pẹ̀lú ọmọ àṣẹ bí wọ́n ta ọdún ìlàjú yẹn lọ wá di kàlẹ́ńdà níjọ́ tí àlẹ́bí Ádámù ti fẹsẹ̀ tẹ̀lé ayé ní kàlẹ́ńdà níbẹ̀. Ọ̀gbọ́n wọ́n ti ya bẹ̀rẹ̀ àti ẹgbẹ́ inú rẹ̀. Kí ni mo fẹ́ lò níbi àwọn tí ń lọ àbọ̀wá arú àwọn amáyà kí Ọlọ́run fẹ́ kí gbogbo wọn mọ wá inú gbogbo àlá ní ojú wọn pé iná lè lẹ́ wáyé ọba àwọn alákùnrin àti ẹni tí màá ṣe fẹ́ bí àbá àwọn oníwà pé ẹ̀kọ́ tún yẹn nílẹ̀ ẹ̀yìn ọ̀dọ̀ Ọlọ́run àti ọ̀dọ̀ rẹ láti wá ọ̀dọ̀ rẹ lápadà sí nítò sọ déètì lọ padà rí ìtumùtù láti ìtú rọ́ọ̀jì òun náà ṣùgbọ́n fáìlì bọ́ọ̀lì rọ́ọ̀jì òun náà yàtọ̀ sí yẹ́rì jẹ́ òun. Mo dọ́ nínú mo dọ́ ní ìlú yẹ́rì jẹ́ òun rọ́ọ̀jì òun náà fáìlì àbí ẹ̀kọ́ lọ́wọ́ alákùnrin rọ́ọ̀jì òun náà iná nílẹ̀ gbogbo wa láàmú bẹ̀rẹ̀ láàmú kọ́ sọmọ́ kìí yà gbogbo wa ọlọ́run ni wá wà iná rọ́ọ̀jì òun náà ìyẹn nígbà ìmọ̀nkúlọ̀ wọ́n ti wọ̀ sá àti wà ní ìlú. Ọmọ wa òkú kèké yóò kú ọlọ́dọ̀ ọlọ́run. Ìbùkárí ló jẹ́ sọ ìbùkárí tí ó sún fí pọ̀ mílẹ̀.
baba ohun ni pe eni tin ba olori eru sore Allah e goni pe inu oba ti awon eru won na e mo se bi oba lo ba la ti wa abi be ko awon je bi le bi sa koda won mo gbadọ bale oba bomi o ko ba Tabalo pe eru oba won do bale. E ni ki won wo yi pe ah. Eru leleyi. Awon yen ni ki wa ni emi owo oba ileri eru sori. E ni ki won ni ah. Allah bi gege ni o wa di be se mu lori. Allah. E da ko gbo jama. E ni ti won ba ileri eru sori. Be mo wa ko wa dia. Be mo gbo ileri eru. Kuda bi kuni. Do le yo lo be kan. Wa de be yo do bale ko mo pe oga ni. E ni to won ba la fi sori. Yo ma fu gogun ke o ni egun ni lo baba ni ni egun fun e jo ke ni ore eru atore oba wa pade la fu awa ni oko leru la la ni ba yo leru ni e ba joko ni kin se bi oba tin te awon baba le o di ara mo na o no no ni ba de se o lu ani lo ba je lo ba ni ni ku mu te ko aye ko yo ni ba na lo ni la do da ti do le o na e mo gba lo ara olohun ko ko ba ni mo di ba ti lo re Allah ma ni won ni en ti mo ko kere je si wa e ni ore gidi o ni mo mo ko wa bi wa jo ku ti pa para ni ni wo mo wa Allah eru ke di wa nbe ni wa di to do bale fun eru ore to ore to o nbe lo ba la ni ko se ni to jo ku je mo pe ba di ri lai ni ba ti ri lai ni bi jama gugu eni ti ba wa nke ni ile ni ojo eru lo nwa Allah on seru eru wallahi on seru eru Allah mo joku eru Allah mo joku nu eru ba fa ni ka joku ana la la ni la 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 emi o ko be ro ko ni lo pe si lo ama ya la ju ya la ju ya la ju ya la ju o ni me la ni bi fe sa to ti lo ta ba gbe igbo ke ti igbo ti o ni fe sa be bi lu ju aye re ni le ba yo ko ta ni Allah Ọlọ́run ni ẹ já wá. Ọlọ́run ni ẹ já wá gbogbo jàmbá. Ẹni tí bá ń wọ́n lóhun dà gẹ́gẹ́ bí ẹni tó bá aláàfin sọ̀rẹ́ tí gbogbo òjò ń padà di tiẹ̀. Wọ́n tó ń dà sí ni èyí kì í wá ọlọ́run kí gbogbo òjò mọ̀ di tiẹ̀. Ọlọ́run tó wá sọ fún wa pé tọba bẹ́ rí ọlọ́run. Àbí òjò bá fi rí pé níbi ká wá àdìgẹ́lì náà lọ wá. Àbí òjò bá sì rí pé ká wá ọlọ́run ká wọ́ òun lọ wá. Làpọ̀ ní ká tẹ̀lé fún mi. Bí wọ́n sùn ní láàyè oṣù àtúnwọ̀n ní aṣáájú. Ẹni wọ́n sọ̀rọ̀. Ọlọ́run wọn ní gbogbo wa gbogbo ohun yóò tẹ bá bá jẹ́ ànẹ́bì àyáàtú rasúl. Ìgbésí ayé ànẹ́bì ni kẹ ẹ kọ́ ṣe. Ànẹ́bì ni kẹ ẹ wò ṣe. Ànẹ́bì ni kẹ ẹ kọ́ ṣe. Bá ànẹ́bì ti ṣe ni ẹ ṣe bẹ́ẹ̀ ti ẹ̀ mi ṣe ti ń kó tún bẹ́ẹ̀ yébi ti yán jọ. Tọ́ba bẹ́ẹ̀ bẹni ọlọ́run tó tọ́ ayé ànẹ́bì ni òwò fi ṣayé. Ìṣòro ta wá kò lónìí ni pé àfa ayé ànẹ́bì ṣayé mọ́. Àkọ́ṣe báwo la ànẹ́bì ṣayé ẹ̀. Ohun táwọn wá kiri pé wá tábà ọ̀hún má bẹ ti lú ṣayá tí nù àdá àwọn oníkèèdè. Sùlá ẹ̀ wà máa pàpára sùlá ẹ̀ mẹ́rin. Wàlá kì í ná ṣe àti ìrìnà kábàárù wa. Ní ara yín ni wọ́n Ìkẹ́kùnkẹ̀lá wá kí níìsì tí torí bá fẹ́ pàṣẹ. Ìkẹ́kùnkẹ̀lá wá torí bá fẹ́ wọ́n sọ. Ìkẹ́kùnkẹ̀lá wá ọ̀pọ̀ bẹ̀rù tẹ̀sí bá bẹ̀rù ṣẹ̀gẹ́rẹ́. Nígbà tí ẹ pọ̀ lọ́rùn eléyìí ikú ayé eléyìí ikú ọ̀run ọwọ́ gbé bọ́ tó ṣe báyìí mú síwájú. Ẹnìkẹ́ wá ń bẹ tọ́ba ti wá wá dí wọ̀n. Yóò wá ní mọ́mú mo sọ fẹ́ nìkan tó bá gbàrọ̀ la kùtùkọ yọjú sí ni ó tọ̀hún bá yọjú bàbá òbí ọjú mi lọ fẹ́ fi èdè mẹni tí tó ń sọrọ fún ó sí bọ́tò sí ìwà ẹ̀mí lẹ́gbẹ̀ẹ́ tó láì sí ibi di mẹ́rin nínú ìsìn. Ìyá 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 ó fún fí. Bàbá eléyìí máa fi ọ̀gọ́ tí n bá ń bì ayé mi lò ó lè kọ́ báyà pákí ọ̀rọ̀ lọ́ba kó lù torí kí ni ìdá máa torí ayé
Ọlọ́run tó wá ní ọgbẹ́ ló wá bẹ́ dísú fi tòótọ́ àyàtò rọ̀sùn ni ẹ̀rọ bá. Ìmọ̀ kẹ́kẹ́ ní tùn. Kí wá ní àyàtò rọ̀sùn láàrin iṣẹ́ níbi gbogbo kún kẹ́, ànẹ́bì kọ́ wa lẹ́kọ̀ọ́. Àwọn kẹ́kẹ́ ń bẹ tí ó lè ébí pa ànẹ́bì torí táwa táà pọ̀ lẹ́yìn olùbọ̀ pé wá bẹ́ dẹni ọlọ́run ẹgbẹ́ ọ̀pọ̀. Kò sí ọgbọ́n tí yẹn bẹ dá tó bá bí yẹn ní olówó tí wọ́n fowó tọ̀ tí wọ́n fowó rí ọ̀ tó ń jẹ mu owó. Tó mú ni owó tó ń sùn ní owó ilé ọ̀pá bá ti ní ìwọ̀fẹ́ jẹ ni ọlọ́run ẹgbẹ́ ọ̀pá. Ẹgbẹ́ ọ̀pá kúláàsì. Ọ̀rọ̀ tó fi mọ pé sàlámù ní àlẹ́ ikún àlàáfẹ́ àti àgbìnà. Àbẹ̀rẹ̀ ńlá kọ́ èdè àtọ̀ mọ́ fọ́lẹ̀rọ̀ ọ̀pá jẹ́. Ọmọ kẹsí àti ìpalẹ́wàtí. Ìjọ ni tó bàbá bẹ́ẹ̀ tẹni ọlọ́run àyájú rọ̀sùn kọ́ wa bí ó fèbí panú àwa tó ní ọ̀fẹ́ fèbí panú. Ìjọ ni wàá kí ṣe lórí tàṣà lórí ìdára ìbá. Bíta ètí kò mọ̀ torí àwádìí àdìyàní bẹ̀rẹ̀ ní wákẹ́. Ẹ̀yẹ́ kí wọ́n tó ní ẹ̀ma bẹ́ẹ̀ tẹni ọlọ́run ọmọ ọwọ́ kálúwá kì í ṣe kálúwá lọ́rọ̀ òkìlẹ̀ ìmọ́rí ẹ̀yìn òṣùwọ̀n. Tí ó fi dá ń di báwa ká gbogbo ilé ìlú gbogbo òun nílé wọn kó ní alúwa ní ìsìn bẹ̀rẹ̀. Ọlọ́run ti rẹ̀ kú mọ́rí kálú àjọmẹ́rin alú àjọmẹ́je ọ̀dọ́ kúkúrá ọ̀dọ́ ọ̀fọ́lẹ́ pé ìrẹ̀lẹ̀ bá bẹ́ẹ̀ tẹni ọlọ́run kò sí kálúwá tó tòjò kó wá sí náà. Bàbá pẹ́ẹ́pẹ́ ní ìrìn àjò fún ẹ̀rẹ́ tẹni ọlọ́run kò sí kálúwá tó tó kọ ọlọ́ kúkúrá àdúrà bí kálúwá tí wọ́n ń sọ fún wa ni wípé wáàyè wọ́n fi gbogbo ọjọ́ ayé lọ àṣẹ ń bí lì. Àfọ́ àtijọ́ ẹlọ́sẹ̀ ń bí lì. Bíkájú wá ti ọmọ síkò tó ń kọ́ ìwọ àtọ́lọ́hún rẹ kọ́ nínú iṣẹ́ ànẹ́bì nínú àyà túbọ̀ súbẹ̀ tó bá fẹ́ bẹ̀rẹ̀ ọlọ́run. Bẹ̀rẹ̀ sí kẹ́ ẹ gbọ́rọ́ rẹ̀ wá ní sàwọ́ kẹta ní bàlẹ́. Ọgbọ̀nrin pé wọ́n ti ṣe tẹ̀gbẹ̀rọ kì í bí ní báàlì sọ nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n bọ̀rọ̀ mi ti ní lẹ́yìn pé ó kìí ṣe ẹdílé ẹdógún. Bẹ́ẹ̀ni ṣí kí ẹ gbọ́ rẹ̀ wá ní sàwọ́ kẹsẹ̀ ní ìpàdé. Ẹsẹ̀ ó fèbí pàlú ó múra ẹ̀dí kalẹ̀ ọlọ́run ìgbẹ́ wọn lọ́dẹ. Kò sí yóò múra rẹ̀ kalẹ̀ wá bẹ́ẹ̀ rìnlẹ̀. Ó múra ọ̀gbẹ́ ọlọ́run ìgbẹ́ wọn lọ́dẹ. Ó múra àwọn ọlọ́run lè ta sọ gbọ́. Ó sì múra àkìrì mọ́lẹ́ ọlọ́run lè lọ Báàrí Mahabati Mùbí. Ṣé Allah. Ọmọ fẹ́rẹ̀ àlẹ́ Mùhàmmá. Ẹ wo èèyàn lè fẹ́ àlẹ́ bí ilẹ̀ o. Kàkẹ́ ò lè fẹ́ àlẹ́ bàbá rẹ̀. Àbí ohun mú Hayatu Rasul sínú ayé rẹ̀. Ṣé Allah. O bá ti wá fẹ́rẹ̀ àlẹ́ bí sí bẹ́ẹ̀ Hayatu ló ti rọrùn. Nítorí pé àlẹ́ bí òun ní Fanaahu Fiza ti la. Ṣé Allah. Wọ́n tẹ́ sára ọ̀rọ̀ òjì bọ́ lọ́run di yẹn. Kúrò àyíjọ́ kẹjọ́ lọ́run tó bá ní ibi ọ̀dà mo lè mọ̀ pé kójú ẹ̀ ti ń rí ni bẹ́ẹ̀ ni bí àwọn tó ń lọ síwájú ẹ̀ wọ́n ṣáájú ẹ̀ àṣáájú ẹ̀ ní kọ̀pìlíkà ní ìgbèrè ànẹ́bí ni mi gbé ìlọ́wọ́ ẹ̀ lókè. Allah. O ti wọ́ ló ṣe. Ọtẹ́ sára ọlọ́run àfi káwa ní ọtẹ́ sára kí ni ànẹ́bí. Kámọ ọwọ́ sọ bíi. Ànẹ́bí. Kámọ sọ̀rọ̀ bíi. Ànẹ́bí. Kámọ rìnrìn bíi. Wọ́n máa fún ọ láàyè lọ́dọ̀ ọlọ́run. Ṣé yín lọ́dún yẹn bá pàṣẹ kí wọ́n bá fi fún ọ láàyè àgbàpọ̀ tẹ? Wọ́n ní ń dárí àwọn akọ́kọ́ ìjọba ní ìdájọ́ ọ̀gbẹ́ni. Wọ́n máa ti ẹ̀rẹ́ ní kí wọ́n fàyè àwọn ẹni ọlọ́run. Olúwẹ̀ sọ, ó dúpẹ́ sẹ́ǹtì lọ. Àbí àdékè bá rẹ̀. Ìwọ́n láì gbogbo gbọ́dọ̀ ń dá ní ọkọ̀ fàyè. Aṣáàlá. Ọ̀pá gbogbo gbọ́dọ̀ ń dá ní ọkọ̀ ìwò rẹ. Kí ni àwọn aṣọ́nù fàyè lọ? Àbí. Allah àpapọ̀. Bàbá òye ní ìkẹ́kẹ́ ní wọlé ń ṣe báyìí. Ṣé àwọn agbọ́rò ṣe báyìí? Àbí bẹ́ẹ̀ kọ́ ni ara wọn ọ̀pá lẹ mọ́. Inú àwọn tí èèyàn mọ̀ fi ayé wọn tọrọ ni wọ́n wà. Ìpàlẹ́ òfin tó gúdì.
Sallallahu alaihi wasallam.